sí ju èmi ẹ ò ṣẹ̀ṣẹ̀ máa gbórin ẹ̀sìn tẹ́bí ń sọ pẹ́lẹ́ ìyàtọ̀ àmì lòun mi tó ń ju èmi lé lórí ẹ̀mí nínú olórin ẹ̀sìn wọ́gbọ́n àtìmọ̀ àtàgbékalẹ̀ bẹ́ẹ̀ sí àtìgbà ṣe ń ju ẹ̀ Arẹwà Saoty Azeez táwọn ọ̀jọ̀gbọ́n tún ju ẹ̀. Mustapha Bello, Senior Lecturer, Department of Religious Affairs, Lagos State University. Àti wọn kọ́ máa wọlé kọ́ máa rọra. Bákan náà la kí bàbá Anábì Bùtánì, bàbá wa ẹ̀kẹ́ta ní gbogbo ilẹ̀ Ìjẹ̀bú. Àti àwọn náà kí wọ́n máa wọlé kọ́ máa rọra. Bákan náà la kí bàbá wa tí wọ́n jẹ́ principal host of today's occasion. A person of Ọ̀túnba Shakiruddin Ọlájìmí Adébísí Lawal Gíwá Àdínì Ìjẹ̀bú-Òde Central Mosque. À ń kí wọ́n máa wọlé kọ́ máa rọra. Lọ́dọ̀ bàbá máa gbára kó yí. Lọ́dọ̀ bàbá wa nínú ilé wò. Bàbá kúrò sáà ìjọba tọ̀nà ọ̀dún. Bàbá lórí láti pè é. Gba àwọn mẹ́rin bí wọ́n ti lọ ẹ̀kẹ́kẹ́ ní ìjọba táwọn ti dájá lọ́sí. Ọ̀rọ̀ wà sí gbogbo láàrín lọ́pọ̀kẹ́lọ́ tó àgbẹ̀ wọn. Àmín. Bàbá kábíyèsí náà tó ọ̀dọ́ ọdọ́ láti pẹ́ ìfọ́dọ̀kan gbogbo orí wọn. Àmín. Àmín. Wa jannatu na'im. Àmín. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ bá gbogbo àwọn adáṣẹ́ kú lórí iṣẹ́ ọlọ́run ọ̀pọ̀lọpọ̀lọpọ̀ ọ̀ṣọ́ wa. Àmín. وإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. As I stand before this distinguished gathering as the chairman of the Ramadan Planning Committee, to formally welcome you to this noble and spiritually uplifting occasion. The fourth annual Ramadan lecture of Ìjẹ̀bú-Òde Central Mosque. Over the years, this annual lecture has grown into an intellectual and spiritual beacon, serving as a forum for deep reflection, scholarly enrichment, and communal bonding. It represents our collective resolve to strengthen faith, deepen understanding, and thoughtfully engage contemporary issues confronting Islam and Muslims, particularly within Ìjẹ̀bú-land and Yorùbá-land at large. Ẹ̀rí tí wọ́n ní tí mo wá sọ bí trusting Allah in difficult times, hindrances and expectations. Ká sọ wípé bá a ti fẹ́ lo ìgbésí ayé wa tí ọkàn wa máa balẹ̀ sọ́dọ̀ Ọlọ́run nínú àsìkò tí ìlú le bó ti lé yìí. Ìdí ẹ̀ta fi ń sọ eléyìí kò nídìí kí n máa ṣàlàyé fún wa bí ìlú ṣe le tó àbẹ̀ni tí ò bá sí nílùú yìí, ṣùgbọ́n nǹkan tó yé mi jù pé ọjọ́ orí mi ṣe mọ òun ni pé ìlú lé wàhálà ìpè ń ṣèṣe ló bẹ̀rẹ̀. Nígbà tẹ́mi tí wọ́n ti bí èmi tí mo ti ń dàgbà ni mo ti máa ń gbọ́ pé ìlú lé.
bó ti wá ń le tó yìí wà láwọn èèyàn rí tí wọ́n ṣe tẹ bá rò pé wọ́n exaggerate ni ẹ jẹ́ kí n kọrin kan sí mo ṣe ọ̀pẹ́ yìí náà ti gbọ́ orin tí mo fẹ́ kọ yìí in the 70s ni ẹni tó ṣe kọ́ 70s ni ìpè tí wọ́n 80 ló kọ orin náà ìgbà tí mo ń sọ yìí èmi wà primary school ni ó sọ yìí pé ìlú lé o kò sówó lóde ẹ̀yin náà mọ̀ ìlú lé o kò sówó lóde ọkùnrin kígbe aṣọ ẹ̀ mọ̀ kálukú lókè gbé owó 70 ni ẹ o 70 ni o ìgbà tó di 80 kí n sọ ní alẹ́ òun náà tún kọ̀ọ̀kan ó ní ẹgbẹ́ kó o ṣe kọ́ rè káyọ̀ mọ̀ pé ìlú lé tá à ń pariwo yìí ó ti máa ń le náà nìyẹn o ó sọ pé iṣu di wíwọ́n àgbàdo ṣe é ra lọ́jà iṣu di wíwọ́n àgbàdo ṣe é ra lọ́jà òṣìṣẹ́ ò lè jẹun kánú ṣiṣẹ́ tó wá dàbí ọ̀lẹ. 80s nìyẹn o ìlú sì lẹ́gbàá náà o kí lẹ́yìn àgbàlagbà ló ń gbà yẹn tá a fi dìdàkudà òun la fẹ́ sọ sí because the focus of my talk essentially is directed at the youths and these youths require leadership and guidance from all of us. bá a bá wá fún wọn àwọn ọmọ ẹ̀ á rò wípé pé wọn ò wá sáyé ọ̀ṣayé wa ni. all of you everybody here struggle through childhood to adulthood to maturity to the level we are in today. gbogbo àwọn bàbá wọn lọ́rọ̀ tá à ń pè léyìí tá à ń sọ fún wọn yìí gbogbo wọn ẹ̀bẹ̀rẹ̀ tán wọn. ibẹ̀ tí wọ́n bí sínú owó yóò mọ iṣẹ́ tó ń ṣe kó n tó lè ṣe kí ni o sustain that family legacy. ọlọ́run tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí tá a ní ká gbára léyìí ká fọkàn balẹ̀ sọ́dọ̀ ẹ̀ yìí ẹ jẹ́ kí n ròyìn ẹ̀ fún wa. ìròyìn àkọ́kọ́ òun ni ìròyìn tí sábà máa ń fi ròyìn ẹ̀ ọba tí máa ń ṣe nǹkan tó wù ní ó lóhun ní fàálù lima yurid ó ní tó bá ti wá ṣe é tán wala yahafu kubaha ẹ̀rù kì í bá òun kó lé kí ló lè jẹ́ àtúbọ̀tán tó ń bá ṣe òun ló máa ń pín bó ti wù òun ní nínú làákàyè ẹ̀ ló mọ tó bẹ́ẹ̀ pín kò ní í ṣe pẹ̀lú anybody kìí bẹ́ẹ̀ anybody tí yóò ronú ọlá ẹ̀ ọlọ́run ọba yìí nínú àwọn orúkọ tó ń jẹ́ ní àlùkùdà bírù ọba tí máa ń yí nǹkan padà bọ́ba ti fẹ́ èèyàn lè jẹ oríjẹ láàárọ̀ oríjẹ lọ́sàn-án tó bá di lálẹ́ tọ́lọ́ ní kò sí ọ̀tọ̀ fún ó lè da fún ọ láàárọ̀ kí gbogbo ayé máa kì í tí ọlọ́run bá fẹ́ wọlé yóò wọlé débi pé àwọn ẹgbẹ́ tó ti kú ni wọ́n ní kò tí ì kó sí wà láyé ẹ̀kọ́ nínú àwọn ọ̀rọ̀ tọ́lọ́run sọ nípa ọlọ́run ní ọlọ́run sọ ń bìkan ayé àti gbogbo àtàwọn àbá máa ń ké fún wa ó ní kúlá ọmọ máàlíkà ìmọ̀lẹ̀ ó ní sọ wípé ọlọ́run máàlíkà ọba gbogbo àwọn ọba ó ní nínú ẹ̀ ó lọ pé wọ́n tún èsù máa ń tà ṣáàù èdè ni máa ń gbé ọlá àti iyì tí máa ń wọ fún yàn wọ́n tún sí lù máa tó bá dẹ̀ máa yẹ pẹ̀lẹ́ èèyàn ọlọ́run yẹn là ń sọ so èyí tó bá ń ṣe fún ẹ lọ́wọ́lọ́wọ́ sì kì í ṣe nítorí pé ó hè tẹ gbọ́yé èyí tó bá tẹ̀ ń ṣe fún ẹ ní dáadáa kì í ṣe torí pé ó fẹ́ràn ẹ jù èyí tó fẹ́ ṣí fún ẹ nìyẹn torí pé tàbí tọ́lọ́ ń bá ṣí táàbù orin fẹ́lò míì ẹ̀rọ kó mọ̀ ọ́ ṣe gbogbo kan ló máa tán tó bá tẹ̀ ṣí táàbù ìyà fẹ́lò míì tó bá bẹ̀rẹ̀ ìyà láti primary ìyà láti secondary ìyà tó bá jẹ́ yẹn tán ẹni tó bá tún kú lọ́wọ́ kó fẹ́ yọdún ìyà yọ̀nà àti jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ ọkọ̀ mọ̀ nìyẹn nítorí pé tí yóò bá dá ọlọ́run yìí mọ̀ níjọba àdánwò bá dé yóò lọ síbi tí ò yẹ kó lọ ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ mọ̀ nínú àwọn ìwòye ọlọ́run
òun ni wípé a gbọ́dọ̀ mọ̀ wípé ọlọ́run tá ń sọ̀rọ̀ ẹ̀ yìí is a predictably merciful God. Màá ṣàlàyé ẹ̀ kó lè yé wa dáadáa. Ọba aláàánú púpọ̀ ni tí àánú ẹ̀ tó gbòòrò ju ìyá rẹ̀ lọ. Àánú ẹ̀ gbòòrò débi wípé níjọ́ tí ẹlẹ́ṣẹ̀ bá mọ̀ pẹ́ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ lòun tó bá lòun ti dé ọlọ́run ní mo gbà ẹ́. For as much of sins that you have earned through your dirty handiwork, as much as you return back to Allah, Allah will be willing. His hands are opened to embrace you, even with your iniquities. Bẹ́ẹ̀ ṣe tó yẹn. Already, àkọ́kọ́ ẹ̀kẹ́jà tọ́lọ́run ti kọ́ ọlọ́run nìyẹn is repeatedly ọba tí ìyẹn lè sọ nípa ẹ̀ pé ọlọ́run yóò ṣe dáadáa ni. Ẹlẹ́ẹ̀kẹta, ọba tó yẹ yí pé níjọ́ tí ẹ̀dá bá ronú pìwàdà tó bá lóun ṣetán láti ṣetán lọ́hùn ọlọ́run kì í disappoint ẹ̀. Ọlọ́run sọ nìkan fún àwọn ọmọ Ísírẹ́lì ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wọn wípé àsárọ̀ kùkún ayé rẹ̀ àmọ̀kún ó ṣetán tí ọlọ́run fẹ́ ṣàánú yín wà ìdùdùn ùdínà ṣùgbọ́n tẹ́yìn náà bá sọ pé ẹ ò gbà ẹ fi ẹ̀ṣẹ̀ lẹ̀ ẹ sì ń hùwà criminality èmi náà ò ní bí rẹ̀ láti má fi àjẹ yìí. So nǹkan tó bí i pé kú Ramadan tá a wà yìí inú tí a mọ̀ ní pé tí Ramadan bá ti dé gbogbo ilẹ̀kùn ìkẹ́ ọlọ́run máa ń ṣílẹ̀ gbogbo ilẹ̀kùn ìkẹ́ ọlọ́run máa ń ṣílẹ̀ gbogbo ilẹ̀kùn ìyà ọlọ́run máa ń tì pa. Ẹni tí ò ní rí àánú Ramadan yìí lẹ́nu tó sọ pé òun ò fẹ́ àánú láti gbà. Ẹni tí ò ní rí àforíjì nínú Ramadan lẹ́ni tí ò bẹ̀rẹ̀ ọlọ́run fún àforíjì tó sì ń dẹ́ṣẹ̀ nínú Ramadan. Tá a bá tí mẹ́ta yìí bá ti yé wa àyà méjì kọ́ wà náà Quran mo fẹ́ fi ṣe àkàwé fún wa. Àyà àkọ́kọ́ àyà yìí ó fẹ́ jọra wọn lọ́tà àwọn onítẹ̀sírì ó fẹ́ jọra wọn ṣùgbọ́n kì í ṣe kankan náà. Àyà àkọ́kọ́ wà ní Suratul Anfal. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ó ní dhalika bi anna Allah lam yakun mughayyiran ni'matan an'amaha ala qawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ẹ lọ gbọ́ o dhalika bi anna Allah ìṣesí èmi ọlọ́run nìyẹn lam yakun mughayyiran ni'matan an'amaha ala qawmin ọlọ́run ní kì í yí padà. Oore tí n bá gbá fún yàn ọlá tí mo dá ẹ lọ́ọ̀ni mi ò ní ìgbà padà lọ́wọ́ ẹ. Ṣé a máa ṣe ẹ̀ńtọ́sà? Ọlọ́run ní oore tí mo dá tí mo ṣe fún yín. Ọlọ́run ní nínú ìṣesí mi kì í gba ọlá lọ́wọ́ ẹ tó bá dọ́lá. Oore tí n bá fún yín lórí ọmọ, lórí ara yín, lórí ìyàwó, lórí iṣẹ́ yín, lórí bísínẹ́sì yín, lórí ẹbí, lórí ìlú yín, mi ní ìgbà làbíyá gbogbo gàìjíríà mi ní yí padà. Àdáyù gàìjírú máa bí àǹfòsí rẹ̀. Ó ti jọ́ tẹ̀yìn náà tẹ̀ ń ṣe tí mo fi ń ṣàánú yín tẹ̀yìn náà bá ṣe mọ́. Rògbò ẹ̀gbọ́ gbogbo owó tọ́lọ́ ń ṣàánú ní gbọ́ǹsì o. Ọlọ́run ní oore yẹn máa kalẹ̀. Ọlọ́run ní oore yẹn máa mọ́jú. Ọlọ́run ní tí òní jẹ́ ó kalẹ̀ tí òní jẹ́ ó mọ́jú ni pé in tó ń ṣe fún mi tí mo fi ń ṣàánú ẹ tó bá ṣe mọ́. Mo máa ń bí ẹlẹ́rìí ṣó mọ́ ṣá. Wàhálà yà á mọ́ o. Bí ẹlòmíì baálé lẹ́bi tó wà ní tọ́wọ́ lọ́hún ṣàánú ẹ̀ tó fi ń rówó ní bísíǹsì wa àwọn ìyàwó àtọmọ tó tọ́jú ni o. Ilé ọlọ́run tẹ́lẹ̀ wá ń gbá ní o. Àní gbogbo orin tó ń ṣe lọ́wọ́ ń sìn má yẹ má gbò láti gidi o láti máa ṣe. Ìgbà tí mo ń bọ̀ nílé mi wọ́n sọ bá adájọ́ pẹ̀lú pé ọlọ́run ló ṣàánú wa lẹ̀ yóò bá ọlọ́run má ká àgbọn yẹn kú o. Níbo náà ti lè jíyàn gbé aláwọ̀ lè gbé wọ́n lè fi ẹgbẹ́ street ẹ̀kọ́ gbẹ́lẹ́ street kẹta tọ́wọ́ wọn lẹ́bi àjẹwà láyé wọn ní mọ̀kàn jí ẹgbẹ́ sílẹ̀ bí alákọ̀ọ́kọ́ máa tiẹ̀ mọ́. Gbogbo táwọn fetí ń gbọ́ táwọn fojú rí táwọn fetí ń gbọ́ lókè ọ̀ya táwọn ò tí ì fojú rí ọlọ́mọdé àfojú rí. Ní ọmọ yẹn sọ fún ayé pé gbogbo dáadáa táà ń ṣe ká
káyé kámáyẹ̀ káyé máa ń gbò láyé nínú láti máa ṣe gẹ́gẹ́ bí balẹ̀ lé ìyàwó ilé tí o mọ̀ pé tó jẹ́ káwọn ọmọ òun yàn ní pé ọkọ òun yẹn òun bàbá rẹ̀ rí níjọba bá lọ́ọ̀ bàbá rẹ̀ mọ́ pé ó fẹ́ àwọn ilé ìyàwó ti dé ọlọ́run nítorí pé àwọn pápá tí ọmọ bí ń kọ̀lẹ́ẹ̀tì ọlọ́run ọlọ́run kì í jẹ́ olóore ọ̀fẹ́ ní tòótọ́ ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ ó máa ń torí nǹkan ṣe nǹkan ni. ayé àkọ́mọ̀ Suratul Maida ọlọ́run ní yáyọ lẹ́dí náà ámọ̀lú ó ní dákùnlá wákùtẹ̀kù ilé ìlìwàsílà ó lè bẹ̀rù bí oṣù pé wà ń kọ́ tẹ́ẹ̀lì máa kọ̀nẹ́ẹ̀tì ní gbogbo ìgbà. nígbà tí a tún tó gbàdúrà gbọ̀ fún àwọn nǹkan tá a ṣe tọ́lọ́run fi ṣàánú wa báyìí tó fi wálẹ̀ tó fọ́nrán làáfíà àfi ká máa ṣe gbogbo tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ká wá tún ṣe ká ṣe àṣekún ẹ̀. ni mo sọ pé nínú ọ̀dọ́ nínú ìṣesí ọlọ́ gbogbo tẹ́ ìwà bá ń ṣe ní ti dáadáa kó máa ṣe lọ kó máa wẹ̀yìn ẹ̀wọ̀n ọ̀sán ẹlẹ́sàn ṣèbọ́ lọ́n fúnra rẹ̀ mọ̀ kó ṣe. ẹni tó pé ọlọ́run òṣèré fò ṣùgbọ́n lálàáfíà wà nílé nìkan mọ́ kó rí Allahu Akbar kabira ọlọ́run àgbàlá bí ara wa sẹ́yìn òkè tó lọ́run àgbàlá bí èèyàn ó tọ́ ní ó di aládùúgbò kan ni oníṣàdúrà mi mọ ọlọ́run fún mi lálàáfíà ni ọlọ́run tó àgbàlá bí alẹ̀ pa kí ó rẹ́dì ó tó ká máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fún ó ti di ṣàdéhùn ó ní là ń ṣàkárìtùm láàsìdá náà ó tẹ bá ti dúpẹ́ oore màá ṣe àdìpẹ̀lẹ̀ oore fún yìí so àkọ́kọ́ tẹ gbọ́dọ̀ kú dání nínú àsìkò tó lé yìí tòun tó lé yìí ṣẹ́fọ́ ọ̀jẹ̀ gbèsè tòun tó lé yìí ọlọ́wọ́ òtún náà ṣírí ẹ̀ bó ti lé yìí náà ṣẹ́fọ́ máa ń lọ skul bó ti lé yìí náà òun ló jẹjẹ bó ti lé yìí náà òun ráṣọ wọ̀ bó ti lé yìí náà ó ń da fún ẹ ìnáwó ń délé òun ráyè ṣe alhamdulilayi rabbil alamin so àkọ́kọ́ tá a kọ́kọ́ kú dání nìyẹn ẹni tí o bá ti dúpẹ́ ó fi ẹ̀rẹ́ fi àjẹ ni ọlọ́run torí pé wọ́n là yín ṣe àgárídùn iná àdábì lẹ́sẹ̀ ẹni tí o bá ti dúpẹ́ fẹ́ẹ́ kókó máa kọ̀ǹpé gbogbo ọgbà ní irú ń tàn ó ń kọ lẹ́tà sí ìyá ọlọ́run ni ọlọ́run á fi àjẹ wa. ẹlẹ́ẹ̀kejì ṣẹ̀fẹ́ àkọ́kọ́ yẹn mò ń sọ fún gbogbo ẹni tó bá rí kọ́lọ́ ń ṣoore fóun òun ni ayé àtìyẹn wà fún ayé ẹlẹ́ẹ̀kejì ó wà Suratul Ra'd èyí ló sábà gbajúmọ̀ jù wọ́n sọ pé láàyè gbẹ́yìí máa bí àǹkúsì yìí àtẹ́yì gbẹ̀yìí láàyè gbẹ́yìí máa bí kọ́ńbí thank you àtẹ́yì gbẹ̀yìí máa bí àǹkúsì ọlọ́run ní òun ò ní yí àlámọ̀rin àwọn ọ̀ràn kan padà àtẹ́yì gbẹ̀yìí máa bí àǹkúsì bàbá àti ìyá tó gbọ́ mi bí in tó ń tiẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ni o gbọ́ mi yé ẹ̀ṣẹ̀ ni o ẹ jẹ́ kí wá ṣe ìwà ìyàlọ́tọ̀ọ̀tọ̀ fún wa ṣe rí tọ́pẹ̀ lẹ́ṣẹ̀ ó burú jáì kéèyàn máa ṣe ṣùgbọ́n àwọn èèyàn tó ń ṣe nǹkan tó ju ẹ̀ṣẹ̀ lọ bá gbé kí ló tún ju ẹ̀ṣẹ̀ lọ ló wà níjọ́ tí èèyàn bá ń dẹ́ṣẹ̀ ó sì wà lẹ́nu tó lè rí ìforíjì lọ́dọ̀ Ọlọ́run tó bá àwọn dẹ́ṣẹ̀ rẹ̀ tó padà tọ́tọ̀ Ọlọ́run máa foríjì ẹ̀. As many times as you come, innahu kana tawwaba. ṣùgbọ́n lásìkò tá a wà yìí ìtàn ọmọ Nàìjíríà ń ṣe ju ẹ̀ṣẹ̀ lọ. kí ló ń pè ní tó ju ẹ̀ṣẹ̀ lọ? àwọn olóyìnbó ń pè ní impunity. Impunity ni pé kíyàn máa fi ẹ̀ṣẹ̀ ṣáyọ̀. Kíyàn máa fi ẹ̀ṣẹ̀ ṣáyọ̀. nígbà tí ó ń sùn nìyẹn. ohun tá à ń ṣe nìyẹn. àtàfà àtọmọkéwù. àtọlọ́wọ́ àtẹlẹ́mù àtàkàtọmọdé níjọ́ táwọn ìbá ti ń fi ẹ̀ṣẹ̀ ṣayọ̀ nínú ìlú kan àánú Ọlọ́run máa jìnnà síbẹ̀ ni àtẹ̀níbà ọsọ ẹwọ Ọlọ́run sọ Suratul Maida ó ní kúl sọ fún wọn la yastawil habib wàtọ̀ ìyíbù wàláwọ́ àjẹbáká kásìlátùl habib Ọlọ́run ní kò ṣeé fi ríra wọn ìtò mọ́ àti ìkọrọ̀rùn ó ní nǹkan tilẹ̀ jẹ́ wípé ìtọ́lọ́run náà táwọn èèyàn ń ṣe yẹn o òun ló ti gba ayé tán afẹ́fẹ́
nǹkan ni lórí ọmọ ló ń bẹ lọ́run fún lórí ara ẹni lórí ìwé ẹni tó bá rí pé kí ni òun fà á bá kò tó yẹra ẹ wò lọ́jọ́ rẹ̀ wò kí ni ìwọ náà ń ṣe tó ń bí ọlọ́wọ́ nú ọlọ́run fi sọ yí pé àtàyùgẹ́ yìrú máa bí àǹfọ̀ṣe ká lọ yẹra wa wò nítorí pé ọlọ́run tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ọba tí máa ń ṣe tó wù ní béèyàn bá ti ní tó bá sọ pé you are criminally minded o rẹ́dí tọ́lọ́run ọlọ́run lè ní rẹ́dí tiẹ̀. Bili hairi lágbáyà lábìlì kúlíà sọ́nàtì àdúpẹ́ lọ́wọ́ ọba olóore tí ó ṣọ́ wa lówùrọ̀ òní ìyíyàtọ̀ ọ̀bẹ làwa fi fún ọ. We also bring our consciousness to what Allah has said. Remind ourselves that the importance of perseverance in life. There are thousands of faith and hope, but if you persevere and believe in Allah subhanahu wa ta'ala, definitely it will come true for you. So, consistency is key. It's important. Our endurance, our resilience. That's the meaning of the Islam, and that is what the lecturer has spoken about today. You know, it's always a kind of blessing when you make out time for Ramadan lecture during Ramadan. Aside the benefits of the lecture, the morals that are being taught by the lecturer, and those things that can help you to go further in your faith in Islam. Aside that benefit, it's also beneficial that you are here to meet, interact with other Muslims of like minds. It's a kind of getting together with your brothers and sisters in Islam at the same time. So it's like two benefits in one. You get to learn about your religion, you get to learn about what Allah requires of you, but at the same time interacting with fellow Muslims, which is very, very beneficial to us as Muslims. The lecturer was fantastic. You know, if you were here when the lecture was being given, you will see the quietness that prevailed. That means everybody enjoyed that lecture. The lecture was supposed to guide us how to manage ourselves through these difficult times. And by God's grace, we will not have anything that is bigger than for somebody of note to deliver the lecture. Benefited maximally from it. I can always be equally as where the summary of the lecture as Nigerians who are experiencing a difficult time, it's important for us to all trust God. Trusting God means that most of us, in spite of this difficulty, we are living well. We should continue to be good, not just to our immediate families, but to everybody around us. Because there's a will in spirituality. Once you are good, God will also bless you and bless you. For those who are experiencing difficulty, they should do what I call introspection. Perhaps it's because they are engaging in sin. Let them also run away from sin. And once they run away from sin, God will reconcile with them and God will open doors of opportunities for them.
That is somebody else. Ọgbọ́n àtìmọ̀ àtàgbé kalẹ̀ bẹ́ẹ̀ sí àtìgbà ṣe ń ju ẹ̀ Arẹwà Saoty Azeez táwọn ọ̀jọ̀gbọ́n tún ju ẹ̀ ní Ayatollah báyìí náà ṣúwárà ẹ̀ wọ́n lójú ọmọ àdàbù ṣúwárà ẹ̀ àlámù ṣúwárà ẹ̀ àfukọ́hù ṣúwárà ẹ̀ àfọwámù ṣúwárà ẹ̀ ùjá tùlẹ̀ ùlámà ẹ̀ bẹ́ẹ̀ náà ṣúwárà ẹ̀ ọgbọ́n bàbá mi bù owó fàmìyàn lọ́wọ́ tòró fàmìyàn láyé mi.